àsìkò yìí gbogbo ibi tẹ́ ti ń gbọ́ mi lórúkọ tàbí lẹ́yìn òde ẹ jẹ́ kí a gbàdúrà bàbá wa olùfẹ́ wa wọn alátìlẹ́yìn wa ọlọ́run ìyanu wa ọba tó fi àánú pa wá mọ́, mú wa wà láyé, mú wa wà láàyè, kò jẹ́ ká dẹni àkọlẹ̀bù, kò jẹ́ kílẹ̀ kó gbé wa mì. Gbogbo ìyìn àti ọlá ni fún orúkọ rẹ, fún ìpamọ́ yín nínú ayé wa. Olúwa, ọ̀rọ̀ tí a gbéyẹ̀wò lẹ́nìí kó ṣe ayé ọkàn àti ara wa ní rere, kó má ṣe lòdì sí wa ní ọjọ́ ìdájọ́, nítorí tí a gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín ní orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a tẹ olùṣọ́ àgùntàn yìí náà kọ Adéjàre Adébóyè kọ èní ọjọ́ àbámẹ́ta ọjọ́ karùndínlógún oṣù kẹta. Àkòrí tí a gbéyẹ̀wò lẹ́nìí sọ wípé òun ló ní gbogbo rẹ̀, òun ló ní gbogbo rẹ̀. Àmọ́ àkọ́sórí wa nínú ìwé Iṣẹ́ àwọn Àpọ́stélì orí ìkẹtàdínlógún ẹsẹ̀ ìkẹrìnléníogún. Iṣẹ́ àwọn Àpọ́stélì orí ìkẹtàdínlógún ẹsẹ̀ ìkẹrìnléníogún. Ọlọ́run náà tí ó dá ayé àti ohun gbogbo tí ń bẹ nínú rẹ̀, òun náà tí í ṣe olúwa ọ̀run òun wáyé, kì í gbé ilé tí a fi ọwọ́ kọ́ o. Nígbà tí a mú bíbélì kíkà wá nínú ìwé orin Dáfídì orí ìkẹrìnléníogún ẹsẹ̀ ìkíní dé ìkejì, orin Dáfídì orí ìkẹrìnléníogún ẹsẹ̀ ìkíní dé ìkejì, tí olúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tí ó tẹ̀dó sínú rẹ̀, nítorí tó fi ìdí rẹ̀ sọlẹ̀ lórí òkun, ó sì gbé e kalẹ̀ lórí àwọn ìṣàn omi wàyí. Tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn yìí náà kọ Adéjàre Adébóyè ní fún alẹ́ ní ọjọ́ àbámẹ́ta. Bíbélì kíkà wa tòní sọ pé ohun gbogbo tó wà ní ayé ó jẹ́ ti Ọlọ́run, àti fàdákà, wúrà àti akọ màálù lórí ẹgbẹẹgbẹ̀rún òkè. Kò sí ẹni tó lè lówó ju ẹni tí ó ní gbogbo ayé lọ. Ohunkóhun tí ẹnikẹ́ni bá ní ó jẹ́ bíntín lára ohun tí Ọlọ́run ní. Àwọn òyìnbí tó jẹ́ ojúlówó wà ní ọwọ́ rẹ̀, ó sì lè pèsè fún àìní rẹ láìsí ìlàágùn. Nínú ìwé àwọn ọba kejì orí ìkẹrin ẹsẹ̀ ìkíní dé ìkeje, opó kan nínú àwọn ọmọ wòlíì jẹ gbèsè. Àwọn tó jẹ ní gbèsè fẹ́ mú àwọn ọmọ rẹ̀ gẹ́gẹ́ bí ohun tí wọn yóò fi dí gbèsè náà. Ẹ̀wẹ̀, Ọlọ́run dá sí o ní àsìkò kúkúrú, ó pèsè owó púpọ̀ fún débi pé ó bọ́ kúrò nínú ìgbèsè o. Ó sì tún ní ohun tó tó láti lò ní gbogbo ọjọ́ ayé rẹ̀. Nínú ìwé Jòhánù orí ìkẹfà ẹsẹ̀ karùndínlógún dé ìkẹtàlá, ó bọ́ 5,000 ènìyàn pẹ̀lú oúnjẹ ọ̀sán ọmọdékùnrin kan. Lẹ́yìn náà àjẹkù agbọ̀n 12 wà nílẹ̀ o. Ọlọ́run bọ́ èrò àwọn àjẹkù tó wà, ó sì tún ju ohun tí ó fi bẹ̀rẹ̀ lọ. Ní orúkọ Jésù yóò bá gbogbo àìní rẹ pàdé. Àmín. Mo rìnrìn àjò lọ sí London ní ìgbà kan. Nígbà tí mo sì wà níbẹ̀, mo ná owó mi tán o. Kò sí owó lọ́wọ́ mi. Mo nílò 50 pọ́ùn láti ra àwọn ìwé kan bí mo ṣe fẹ́ sùn ní alẹ́ kan lọ́jọ́ yẹn. Mo gbàdúrà Ọlọ́run, ó wù mí kí n ní 50 pọ́ùn o. Lẹ́yìn náà ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi dún. Mo gbé ẹni tó gbé wípé bí yìí. Mo dáhùn, kò sí bí yìí kankan níbí o. Nígbà tí ó béèrè ẹni tí mo jẹ́, mo dáhùn, orúkọ mi ni Adébóyè. Ó béèrè, Adébóyè wo nìyẹn? Mo sì ní, olùṣọ́ àgùntàn Adébóyè ti ìjọ ìràpadà ni. Ó bẹ̀rẹ̀ sí ní pariwo, ó sì pàápàá wá sọ́dọ̀ mi. Nígbà tó wá sọ́dọ̀ mi pẹ̀lú ọ̀rẹ́ rẹ̀, nígbà tí wọ́n ń lọ, ó fún mi ní 50 pọ́ùn. Lẹ́yìn tí wọ́n lọ, mo sọ fún Ọlọ́run pé tó bá jẹ́ pé mo mọ̀ pé yóò rọrùn fún un báyìí ni, mi ì bá ti béèrè fún 50 pọ́ùn. N bá ti béèrè ju 50 pọ́ùn lọ, n bá béèrè fún 100 pọ́ùn ni. Lẹ́yìn kan yìí, bí ìṣẹ́jú mẹ́wàá sí, lẹ́yìn kan bí ìṣẹ́jú mẹ́wàá, aago ilẹ̀kùn dún. Ẹ̀wẹ̀, kí n tó ṣílẹ̀kùn, ẹni náà ti wá lọ. Ní abẹ́ ilẹ̀kùn, mo rí àpò ìwé kan tí 50 pọ́ùn mìíràn wà nínú rẹ̀ láti ọ̀dọ̀ ọkùnrin olówó kan tí mo mọ̀ fún ìgbà pípẹ́. Lẹ́ẹ̀kan sí, mo tún béèrè fún 50 pọ́ùn mìíràn. Kò pẹ́ lẹ́yìn náà, mo tún gba 50 pọ́ùn ní ọ̀nà ìyanu. Ẹ̀rù sì wá bà mí nísinsìnyí o. Mo sì ní, Olúwa, mo máa ń ṣeré ni. 50 pọ́ùn àkọ́kọ́ ó ti tó mi. Ọlọ́run fi púpọ̀ ju ohun tí mo nílò fún mi lọ.
olùfẹ́, kò sí gbèdéke sí ohun tí Ọlọ́run lè ṣe fún ọ. Àwọn ọmọ rẹ, òun ni aṣẹ̀dá gbogbo ayé, àti pé òun ló ní gbogbo ayé ní ìkáwọ́ rẹ̀. Kókó àdúrà: Olúwa kò ní òpin nínú ohun tí ó lè ṣe. Ọlọ́run kò ní òpin nínú ohun tí ó lè ṣe fún ọ. Nígbà tí o bá jẹ́ ọmọ rẹ̀, ẹ jẹ́ á sọ pé bàbá mi, gẹ́gẹ́ bí mo ti jẹ́ ọmọ rẹ, oore tí ò lópin, oore tí ó pọ̀, tí ò ṣe fẹnu sọ, Olúwa ṣe fún mi, fàánú yọ̀ǹda rẹ̀ fún mi, torí mo jẹ́ ọmọ rẹ, torí mo jẹ́ àjogún àti àjùmọ̀jogún ìjọba ọ̀run. Yọ̀ǹda oore ńláńlá fún èmi náà, kí n lè ní ẹ̀rí. Ògo ni fún orúkọ yín. Àdúpẹ́ nítorí tí ẹ ti gbọ́. Olúbùkọ́lá Ayako ní orúkọ mi o. Ẹ máa bá mi like, ẹ máa share, ẹ máa comment nípa ẹ̀, kí àwọn ènìyàn kí wọ́n lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. Ohun àní nàá ní o. Ó dàbọ̀.